Àwọn àgbàlagbà ní ilẹ̀ Yorùbá ni wọ́n máa ń pa òwe kan wípé bí kú ilé ò bá pani, tòde ò lè pani. Ìdí tí wọ́n máa fi ń pa òwe yìí ni wípé tí aburú bá ń ṣẹlẹ̀ sí ènìyàn kan tàbí ní agbègbè tí ààbò bẹ̀ yọrantí tí ó sì jẹ́ kàyéfì fún àwọn tí wọ́n ń gbé bẹ̀ wípé báwo ni ó ṣe ṣẹlẹ̀. Yorùbá ní ìgbàgbọ́ wípé irúfẹ́ ìwà báyìí kò ní ṣẹlẹ̀ bí kò ṣe wípé wọ́n ní agbódegbà nínú ara ilé tí ó ń fún àwọn oníṣẹ́ ibi ní ààbò àti ààbọ̀ ìpàdé láti dí ìlọsíwájú ènìyàn àbí ìlú lọ́wọ́. A ó pa òwe yìí fún àkíyèsí tàbí fún ìtọ́ka aláburú. Èyí tún ni díẹ̀ nínú ọgbọ́n àti òye àwọn àgbàlagbà. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n.